ìpọ́ ọdún jẹ́ àkàlàmàgbò ìpọ́ ọdún jẹ́ àyàfá dìran wà pẹ́ fún wa. mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí etí alẹ́ o gbajúmọ̀ akéwì o mo dé wàràwàrà bí etí yálẹ̀ ta mo kàn sára sọlọ́run tó ń gbé níbi gíga nítorí àyàfá dìran tó ń ṣọjọ́ ìbí lónìí ni mo ṣe débí o. ìjímọ̀jí lọ́jọ́ tòní ìpè Ògúndélé Abíọ́lá ló jí mi lójú oorun mi ó pé gbajúmọ̀ akéwì o òní làyájọ́ ọjọ́ tí a bí àǹtí tèmi ó pé dákun máa bọ̀ wá bá mi kí o ó pé máa bọ̀ wá bá mi forin ewì kígi lẹ́yìn ọgbà tèmi nìkan ṣoṣo tó ń ṣọjọ́ ìbí lónìí o ọmọláyọ̀ o àní bó jẹ́ ní ilé lọ́wọ́ máa gbọ́ bójójú pópó lọ́wọ́ máa gbọ́ o bẹ́tì rẹ̀ bá jẹ́ gbajúmọ̀ akéwì lèmi jẹ́ o òde sí ọlọ́run lónìí o ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún onímọ̀ tiẹ̀ nínú afárá ìgbímọ̀ tiẹ̀ nínú ìkarahun òjòlá mọ̀ tiẹ̀ níjù ọmọ Ògúndélé lọ́lá olúwa ọ̀pọ̀ rẹ̀ ló ṣe happy birthday to you o ìyá ìní olúwa happy birthday to you ó ti sọdún èyí o ọdún ayọ̀ lọ́mọ ṣe aṣọdúnmọ́dún àwọ aṣọdúnmọ́dún o aṣoṣùmọ́ṣù àwọ aṣoṣùmọ́ṣù ojúmọ́ ní mọ́ká má ṣe rámọ̀bí lórí àtẹ ọdọọdún ló mọ̀ wá o ìyà kì í sọmi ọbẹ̀ ìwọ ò ní jìyà láyé ibi ò ní kọ́gun sọ́dẹ̀dẹ̀ tirẹ̀ ìwọ ò ní báláyé fọwọ́ tì í ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn ọ́ bẹ́ẹ̀ lọ́mọ aráyé ò sì níta pọ́sálà tiẹ̀ ó ṣe wọ̀ ọmọ Ògúndélé ó yá jẹ́ gbọ́ Òdélé àwọn bàbá tó bí ọlọ́mọ àgbànílé bàbá tiẹ̀ ṣèbí wọn lọ́mọ alágbàdo ìbálòkò ṣèbá kíkanjú nìyí ọmọ alágbàdo ìṣáájú tó ń gbọmọ lọ́wọ́ ebi bẹ́ẹ̀ tí ń gbọ́ nílé lẹ́ńgbẹ̀lejò nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ akèrègbè tó kù ẹ́múdè rẹ̀ ìwọ lọmọ wo nílùkọ ìlùkọ tí wọ́n ń fọwọ́ ẹkùn ṣe nílé bàbá tó bí ọlọ́mọ ààrẹ ló tẹ̀lú mo rán mú bọ̀ nígbó ọdẹ tí mo lọ ọmọ fìyàn níjà pàǹgbọ́nà ó ti sọdún èyí náà ọdún ayọ̀ lọ́mọ ṣe ọmọláyọ̀ kọ́ba òkè kó jẹ́ kó gbádùn ayé pẹ́ ìwọ ò nírẹ̀lẹ̀ ó sì mọ gani kó o dàgbà kó o tẹ́lẹ̀ ìpẹ́ kó o dàgbà bí ará òwúrọ̀ ọ̀dẹ̀dẹ̀ tí á dùn kálẹ̀ ìwọ ò sì ní mọ̀kọ́rọ̀ nígbà kọ̀ọ̀kan kò wá sí bó tilẹ̀ pẹ́ láyé tó o ìwọ ò ní mọ sàárè ọmọ láṣẹ ọlọ́run ọba àníbíyẹ tọkọ tiẹ̀ fẹ́ dé láyé ládàáni wáyé á jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn ọdún àyàbò kò níyàkọ́ tí wọ́n bá wá bí lọ́rẹ̀ wípé ta lọ́kọrin ewì lẹ́ẹ̀kan orúkọ tèmi ò yí padà táyà lórí ẹ̀jìnlẹ̀ ará ìtòkùn ẹdúnjọ bí ẹni wẹ́lẹ́jì orí igi ni mò ń jẹ́ akéré fọ́ni bàbá tó bí mi lọ́mọ ìfẹ́ òdáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé tí mọ́ wá kẹlẹ́lẹ́ èmi lọ́mọ wa fíjú akéwì tó ń kìlọ̀ ìwà.